Billahi mina shaitani rajim bismillahir rahmanir rahim. Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ ní gbogbo àti ẹ bá ń wo fídíò yìí. May God continue to be with you. Gbogbo ẹ̀yin tẹ́ subscribe, mo dúpẹ́, mo yíká ọ̀tún, mo yíká òsì. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti subscribe, ẹ jọ̀ọ́ ẹ bá mi subscribe and God will continue to bless you and help you. Ẹ ṣé gan ni, ẹ ṣé. Títè ní ó ga díẹ̀ ní like few days mo ti ń drop number mi in case ẹ lè WhatsApp mi, give me message, give me comment anyhow ní orí WhatsApp number tẹ́ máa lórí screen. So mo nínú mail mi èèyàn kan ló send eléyìí sí mi, kò kórúkọ ẹ̀ wá ní tó bá tiẹ̀ kórúkọ ẹ̀ gan mi ní mention orúkọ ẹ̀. Ó ní to Madam on point by 2. Well done. Ó ṣé gan ìwọ náà, thank you. I'm a Muslim lady from the North Central. My husband loves to engage. Ó ní word tó kọ́ ń bẹ̀ yẹn mi ní pè ní English bó ṣe kọjá ń pè ní nínú Yorùbá. My husband loves to engage in ìbálòpọ̀ títẹ̀yìn, ìbálòpọ̀ ti fùrọ̀ nìyẹn, which I believe is haram, but he said is okay because we are married. Please guide me as a Muslim sister. Wow. Ọlọ́run guide yẹ, Ọlọ́run guide gbogbo wa, Ọlọ́run guide mi, Ọlọ́run guide ìwọ náà. Pẹ̀lú ògo Ọlọ́run nífẹ̀ẹ́ bó ṣe nífẹ̀ẹ́ mi, bó ṣe bá mi jù sínú box mi. May God continue to enrich you and bless you. Pẹ̀lú ògo Ọlọ́run náà máa níyànjú. Ọlọ́run tó tiẹ̀ ti sọ jáde, gbogbo ẹ ti di pẹ̀tẹ́lẹ̀. Nǹkan kékeré níwájú Olúwa lélẹ̀, nǹkan kékeré ni. Tó ẹ̀yin tèmi ọ̀rọ̀ ló dé yìí, ọ̀rọ̀ ní o. Ọ̀rọ̀ lélẹ̀ kò dẹ̀ lé o, ọ̀rọ̀ yìí ò le. Very very simple. Àmọ́ ní alákọ̀ọ́kọ́ ná, kíní ó wà controversial. Ìdí tó ti wà controversial ẹ máa rí níwájú. Ìbálòpọ̀ tẹ̀yìn. Ànábì Muhammadu sallallahu alayhi wa sallam ó ti sọ wípé gbogbo ọkùnrin tó bá ṣerú ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, Ọlọ́run ò ní fi ojú rere wo èèyàn náà lọ́jọ́ gbèǹde àlùkìyámà. Bí a ṣe rí ìkà nìyẹn nínú hadith. Nǹkan tí wọ́n bá ti kọ àwọn ò lè yí padà, bí wọ́n ṣe kọ́ nìyẹn. Àwọn tó súnmọ́ ànábì, àwọn sàbí Ọlọ́run, àwọn èèyàn ńláńlá bí wọ́n ṣe kọ́ nìyẹn, as narrated by Abdullah ibn Abbas. Bí wọ́n ṣe narrate ẹ̀ nìyẹn, àwọn ò gbọ́dọ̀ yí padà. Wọ́n ní ànábì Muhammadu sallallahu alayhi wa sallam sọ wípé èèyàn tó bá ṣe irú ẹ̀ pẹ̀lú ìyàwó rẹ̀, Olúwa ò ní fojú rere wò èèyàn náà lọ́jọ́ gbèǹde àlùkìyámà. So and nínú alukurani tá bá ní ká wò ó pé a fẹ́ fi ìdí rẹ̀ múlẹ̀ pé verse wo ló sọ bẹ́ẹ̀, èmi ò tí ì rí verse náà. Àmọ́ ìwọ tó yóò bá rí verse náà fi fún wa. Àmọ́ àtúláàsì ní ká tẹ̀lé nǹkan tí ànábì sọ. Nítorí pé kíní ó pẹ́ mọ́ ti homosexual tọ́lọ́run sọ wípé òun ò fẹ́ rárá. Tí a bá rí ẹ̀yin tó bá jẹ́ mùsùlùmí tẹ́ ẹ bá tiẹ̀ rí kà nínú Quran, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Christian ẹ rí nínú Bíbélì pé ẹ̀ṣẹ̀ ni láti engage nínú homosexuality. Ẹ lọ 1 Corinthians verse 6 to 9 ẹ máa rí ń bẹ̀. Ó wà ń bíbẹ̀ yẹn dáadáa. Ọlọ́run sọ wípé òun ò fẹ́ tọwọ́ ẹ̀yìn. So in as much as ànábì Muhammad sallallahu alayhi wa sallam ti sọ wípé èèyàn Ọlọ́run ní fojú rere wò èèyàn náà, ṣé ìwọ wà fẹ́ kọ́lọ́ mọ́ fojú rere wò ẹ́ níjọ́ gbèǹde àlùkìyámà? Ìwọ tó gbàgbọ́ nínú Ọlọ́run pé ìwọ tó bá báyàwó rẹ̀ ṣerú kan báyìí o, Ọlọ́run ní fojú rere wò ẹ́. Àmọ́ soft land ni fún obìnrin. Ṣé bí àdínì náà ló kọ́ wa pé gbogbo nǹkan tí ọkọ wa bá ti fẹ́ ká bá fẹ́. So wọn ò sọ wípé Ọlọ́run ní fojú rere wo obìnrin náà. Wọ́n ní Ọlọ́run ní fojú rere wo ọkọ
so ìwọ tó bá desire àrùn kan bẹ́ẹ̀ yẹn mọ kan tí wàá desire nítorí kíni nítorí ọjọ́ ńlá. Ìwọ obìnrin o ti ní soft landing, wọ́n ní ká tẹ̀lé nǹkan tí ọkọ wa sọ, right, pé ọkọ nínú tíyàn bá ń tẹ̀lé ọkọ òun ní ẹsẹ̀ àlùjánnà yẹn náà nìyẹn, bí ìsìlámù ṣe sọ nìyẹn, pé ìwọ tó bá mọ́kọ̀ fún ọkọ rẹ, gbọ́rọ̀ sí ọkọ rẹ lẹ́nu, in as much as ìwọ ti bọ́ ọkọ rẹ sọ wípé wọ́n mọ̀ sọ wípé kíní yìí àrámù ni, ọlọ́run ò mọ̀ ní fojú rere wo, ànábì ti sọ wípé ọlọ́run ò ní fojú rere wo èèyàn tó bá engage nínú kíní tó ti sọ fún, tó dẹ̀ ti mọ̀, wà láìtẹ̀láì símọ́bì láì wà zíláwà gbogbo ẹ̀ ó ti kú òlọ́run ẹ̀. So jẹ́ kí tó bá lè faradà bẹ́ẹ̀, tó bá yẹ pé ó ń kọ̀ sí ẹni pain, ẹ̀yin èèyàn ẹ mọ́ sì mí gbọ́ o, tó bá ń kọ̀ sí ẹni pain sọ fọ́kọ ẹ pé ó ń kọ̀ sí mi ní pain, mi lè continue. Àmọ́ tó jẹ́ pé ṣíṣe ni ìwọ náà fẹ́ deceive wa, tó jẹ́ pé ìwọ gangan ló ń encourage ọkọ ẹ láti bẹ́ẹ̀ ṣe ti ọwọ́ ẹ̀yìn tó wá fẹ́ deceive wa, mọ̀ dájú pé ọlọ́run fa ó ń rí gbogbo ọkàn wa, ó rí inú rẹ, ó rí ẹ̀dọ̀ rẹ, ó rí fùkù rẹ, ó rí gbogbo ẹ̀. Tó bá jẹ́ pé ìwọ ló nífẹ̀ẹ́ rẹ̀ tí ọkọ rẹ̀ náà sọ wípé kò mọ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, ló wá ti wá di pé ó tún wá ń gbé wá látẹ̀yìn, ó tún wá ń complain fún àwa, gbogbo ẹ̀ ó dọwọ́ rẹ o, ó dọwọ́ rẹ. Àmọ́ tó bá yẹ pé ọkọ rẹ ni ló ń desire rẹ̀, wọ́n ti sọ wípé nǹkan tọkọ wa bá fẹ́ òun ní ká bá wa fẹ́, in as much as kò ní ẹ́ lára. Tí ó bá ti ní ẹ́ lára jáwọ́ ń bẹ̀, tó bá jẹ́ pé nǹkan tó nífẹ̀ẹ́ sí jù ní tó dẹ̀ ní ẹ́ lára, tó ń threaten ẹ̀mí ẹ, gbé lọ sọ́dọ̀ àwọn òbí ẹ̀, wọ́n jẹ́ kó wọ́n pẹ́ lọ́sàn-án kan òru kan. Tó bá jẹ́ pé ó ní ẹ́ lára, tó ní ẹ́ lára, èyí tó sọ wípé guide me as a sister, that means ìwọ gan ti ń gbádùn ẹ̀. Tó bá wá di pé ẹ̀yin méjì ti ń gbádùn ẹ̀ yọjọ́ bí ẹ consequences ẹni pẹ̀lú lọ́dọ̀ ọlọ́run, ẹ máa yọjọ́ bí ẹ rẹ̀ ni. Bẹ́ẹ̀ tó bá jẹ́ pé ìwọ tẹ̀lé tọlọ́run pé ó ní ẹ́ lára, àti pé ọlọ́run àdínì ti sọ, ànábì Muhammad sallallahu alaihi wasallam ti sọ wípé rárá ẹ má ṣe kíní yìí, sọ fọ́kọ rẹ pé má ṣe é. Tó bá wá sọ wípé ṣe bí àwọn ti marry, kò sí kankan tó burú bẹ́ẹ̀, fàkásí alhamdulillah, ó ti wà lọ́rùn ẹ̀, ó ti wà lọ́rùn ẹ̀. Àmọ́ gbà tí wọ́n ti gbé jáde, which means pé ìwọ gan ti ń gbádùn ẹ̀, tó bá ṣe bẹ́ẹ̀ ó kọ́ sínú ẹ̀ pé it's giving me pains, tó ti sọ pé it's giving you pains yẹn, èmi on point by two máa wá sọ wípé lọ sọ fún àwọn òbí ẹ̀, it's giving you pain and it's not trying to stop it. A jẹ́ pé ọ̀rọ̀ yín di ọ̀rọ̀ sharia, and irú nǹkan bá dọ́dọ̀ sharia ẹ̀yin náà mọ̀, you understand. So tó ti jẹ́ wípé ìwọ o ti ń gbádùn ẹ̀ o, mo fẹ́ kẹ́ ẹ tẹ̀lé ti ànábì Muhammad sallallahu alaihi wasallam pé èèyàn tó bá engage in it, ọlọ́run ní fojú rere wo èèyàn náà. There are so many things tá a lè gbádùn, there are so many things ní ọkọ àti ìyàwó, nǹkan púpọ̀ wà tá a lè gbádùn. Nísìn ìbálòpọ̀ sitting wọ́n allow, ìbálòpọ̀ kẹ́ lie down wọ́n allow. Nǹkan tí ìbálòpọ̀ tí wọ́n allow ní Islam òun ni standing, nítorí pé wọ́n ló máa ń cause weakness of the body, then kí tó bá di ọ̀rọ̀ oyún kó mọ̀ já sí immoral child. Ẹ dákun, ó ṣe wá ṣe pé nǹkan tó lóò wá fẹ́ làwọn èèyàn wọn bá wọn fẹ́ gangan, nǹkan tó lóò fẹ́ làwọn èèyàn máa ń fẹ́, why? Nǹkan tó lóò lọ́pọ̀ ò fẹ́ òun làwọn ọmọ ẹ̀dá ènìyàn ń fẹ́. Àwa kọ́ la gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, àwa kọ́ la kọ alukurani. Ànábì Muhammad sallallahu alaihi wasallam òun ni Ọlọ́run jogún alukurani fún, right? Òun ló sì sọ wípé Ọlọ́run fojú rere wo èèyàn tó bá involve in that. Kí ló dé tẹ̀ fi exploit within the one tí Ọlọ́run sọ, tó jẹ́ pé èyí tó Ọlọ́run ò fẹ́, bí irú ìyàn ṣe ìbálòpọ̀ látẹ̀yìn, Ànábì Muhammad sallallahu alaihi wasallam sọ wípé Ọlọ́run fojú rere wo èèyàn náà. Then irú ìbálòpọ̀ standing, wọ́n sọ wípé nǹkan tó bá ti ní eyín lára ó ti ní Ọlọ́run lára, pé ó máa ń cause weakness of the body. Then tí wọ́n bá bí àwọn scholar kan wá believe pé tí wọ́n bá bí ọmọ through ìpasẹ̀ yẹn, ọmọ yẹn lè jẹ́ like immoral, pé wọ́n allow pé squatting, sitting, lying down, ever turning, tí turning yẹn mi rí kan anywhere pẹ́ṣẹ̀ ni. So this is on point. Ìwọ tó bá feel otherwise, please comment moderately, you understand. We are all teaching here, we are learning. This is on point by two, bringing my words to you live on YouTube channel. I hope
mo ti solve problem yìí hope mo ti solve problem yìí, you understand. Bye for now.